ẹ rántí ọ̀rọ̀ mohbad tó kú lọ́jọ́ sí ẹ rántí tó jà rìnrìn nílẹ̀ lọ́rọ̀ mohbad tó jẹ́ wípé gbogbo àgbálá ayé gan wọ́n gbọ́ sí dáadáa ẹ gbọ́ ẹ jẹ́ ká gbórin. And it's our walking dead. But when I'm there no more, people will love me more. ó ní tí òun bá kú àwọn èèyàn wọn sì nífẹ̀ẹ́ òun ju bí òun ṣe wà láyé lọ àbí tóun bá kú àwọn èèyàn wọn nífẹ̀ẹ́ òun ju bí òun ṣe wà láyé lọ nígbà tó wá kú tán àtẹni tí ò gbórin ẹ̀ rí àtẹni tó jẹ́ wípé kò tiẹ̀ fẹ́ràn rẹ̀ gbogbo wọn ni wọ́n wá ṣe justice for mohbad justice for mohbad ẹlòmíín ṣe nítorí owó tí ó mọ̀ rí nínú àsùnwọ̀n ẹlòmíín ṣe nítorí káwọn èèyàn bá lè mọ̀ ẹlòmíín ṣe nítorí àpò ara rẹ̀ ẹlòmíín ṣe ó fi ń ṣojú ayé ẹlòmíín ṣe ó fi ń wá àwọn èèyàn táwọn olóyìnbó ń pè ní followers ó sì ti kọrin kó tó kú o pé tóun bá kú tán àwọn èèyàn wọ́n fẹ́ràn ju bí wọ́n ṣe fẹ́ràn yìí lọ pé àwọn èèyàn wá fẹ́ràn rẹ̀ báyìí tipátipá ní Ṣàngó fi ń jó bàtà àwọn èèyàn wá fẹ́ràn rẹ̀ dáadáa ibi tí mo wá lọ ní ìgbà fọlú èjì rẹ̀ tó o bá ń bẹ láyé mọ̀jàn pa ọ́ bó o bá ń bẹ láyé mọ̀jàn gbẹ̀mí rẹ̀ torí tó o bá ti kú ó ti tán àwọn míì tán bá kàn ń ṣe wípé àwọn wà ń bẹ̀ ó ní nǹkan tí wọ́n fi ń ṣe kì í ṣe pé bóyá wọ́n nífẹ̀ẹ́ rẹ bóyá torí iṣẹ́ tí wọ́n ń ṣe tàbí nǹkan tí wọ́n rí tàbí nǹkan tí wọ́n fẹ́ rí òun ni wọ́n fi ń ṣe wọ́n fi ẹ̀mí ara rẹ̀ tàfàlà ó ní tóun bá kú tán ó ní wọ́n wàá fẹ́ràn ju bí wọ́n ti fẹ́ràn yìí lọ ẹ̀kọ́ ńlá nìyí fún gbogbo etí tó ń gbọ́ mi tó o bá rò bí pé èèyàn nífẹ̀ẹ́ rẹ ṣọ́ra o ṣọ́ra ó rò bá nífẹ̀ẹ́ rẹ abẹ́tí nífẹ̀ẹ́ rẹ ni wọ́n ò nífẹ̀ẹ́ rẹ